adupe lowo adeda ti o je ki iwalaye wa ko mu isoro dani ori eto yin eto wa eto ti olorun mi oba oke ti o fi ontelu ohun ni atu wa bayi eto wo gan la n peri bi ko se eto imodotun adedoyin kukoyi loruko mi emi lomo yin ololufe yin ayanfe yin eni bi okan yin eto yin mo tun mu wa o oya ki la fe soro le lori gan le ni akotun asayan oro yoruba ohun la tun mu wa fun yin eyi ta fe ma wo leni o lo bayi ti akoko ba so igi ti ko jawo bo pe titi a ri nkan gba lowo igi eye ni akoko ninu igbo inu igi de ni eye ma nko ile e si agogo e bayi lo fi ma so igi iyen ti a npe ni enu ohun lo fi ma so igi titi en igi ala enu ta fi raye ko ile e ki wa ni nkan ta nso kini itumo owe yi o ja si wi pe ti o ba ni nkan daada ta nse amo to nse bi eni pe o fe ma fa irewe si okun o fe ma se bi eni fa wa seyin e ma je ajawo e je ka ma se ka teramo bo pe boya ise yi ta nse yi a se so rere eyi la tun mu wa fun yin leni mo de ni idaniloju wi pe o se yin lanfani ibi la fe fi adagba eto teni si lase lowo Olorun oju wa koni ko atunri layo.